50 million. New title, new. Ajagunbade. Ijesha. Any lolobo. Otai bayomi. Lolobo. Otai bayomi. Princess House biti bawo Oya de baba bawo lo se ma lo le princess bawo se ma lo le princess be ale princess go oju ti lo ni oju ti lo ni oni ko ti lo nbere pe sona wa leyin ko gbeyin jade ika lo ma rojo ika ko lo ma ja Said the yellow junk is out. It's out though. They do too full is yeah. Freedom at last. What is she saying? Is it one to this? Oh, this way.
I must say comedy. Thank you so much, sir. God bless you, sir. Thank you so much, sir. Eshego, sir. God bless you, sir. On behalf of everybody, sir, I'm sorry. Thank you, sir. God bless you, sir. Thank you, sir. God bless you, sir. God bless you, sir. Siwaju sa. Amen, sir. Tunbo gaju ba yi lo. Amen. Ibi tokan yin sin fe yin na e nibe. Amen. Lagbara Olorun. Amen. E ri ni japule sa. Amen. Ke wa ba wa mu je sa gege bi omo. Ninu advice ni eni ko gbo to. Awon mo fele fele fun je sa. Our Jesus are too many on. Yes. Which of the ones in my office? Which of the ones in my office? Eni ko gbo to sa. Ijesha o to dagba. Omode si ni adoyin omo yin ni be o ba pe ni e ba ma ko so na o mo eto to mu wa to ba na so ro je pe a ba ti file o ke ya wo no na o na se jeje o o boya to ba ni wo na to advisors ti joko ni joko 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 desha ẹyin ọlọrun náà tọrọ àti rò pé bẹẹ ni ó jẹra sí ẹ ṣe náà sá lórúkọ gbogbo wa àti ilé èdè tata thank you very much ìdílé èdè ìdílé èdè ẹbí ẹ pẹ̀láwo òṣèré aṣọ pé ẹ ṣe náà sá. Life knowledge.